ohun kan la gbé gẹ́ ohun kan náà ní ìlàlùkò máa ń fọ́ odídẹrẹ́ nìkan ní máa ń ké tiẹ̀ lọ́tọ̀ Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan ká lè délẹ̀ ìlérí ṣẹ̀ríkà fọ́rọ̀ yọ̀rọ̀ ní kìjọ́rọ̀ tọ́lẹ̀ lágbájá ṣẹ̀rì ìtàmẹ̀dún ti ṣẹ̀ nígbà kan ká má fi kàsàn kàkà fọwọ́ ọdún káyàfì ni ẹyẹwẹ̀ àgbò tó bá ń lọ síbi kan kéduwọ́dì máa kó sẹ́ẹ̀nì tó lè yí tàùsà bá pààrùn kan tó ṣe ráǹkà dédé kò sọmọ náà tó lè tuntun yẹ̀ o Yorùbá ròdùn ṣáwà nìkan ni àti pé mo ti sọ nígbà kan fún wa lórílẹ̀‐èdè tí mo ní Nàìjíríà we are the native land no tribe and tongue may differ in brotherhood we stand Nigeria we are the native land no tribe and tongue may differ in brotherhood we stand tí mo ní tipá tí ìpàṣọ kan wà tipá tí ìpàṣọ kan wà kò ṣẹlẹ̀ àmẹ́yà àwọn olórí Nàìjíríà náà fẹ́ tú wa ká o Nigeria we are the native land no tribe and tongue may differ in brotherhood we stand tọrọ wọn àmúṣe agbára wa pọ̀ kì í ṣe kékeré ọ̀pọ̀ àlùmọ́nì àmọ́ kò só lórí o Nigeria we are the native land no tribe and tongue may differ in brother àní tipá tí ìpàṣọ kan wà tipá tí ìpàṣọ kan wà kò ṣẹlẹ̀ àmẹ́yà àwọn olórí Nàìjíríà náà jẹ́rú sí dá o Nigeria we are the native land no tribe and tongue may differ in brother torí tó bá ṣètò wọn mi ò lérò palẹ̀ pin ṣùgbọ́n àìbìkítà náà fi fẹ́ tú àká o àní tó bá ṣètò wọn mi ò lérò palẹ̀ pin ìwà ìbìkítà náà fi fẹ́ tú àká o Nigeria we are the native land no tribe and tongue may differ in brotherhood we stand.